Iṣẹ́ kejìdínlógún ni a fẹ́ ṣe yìí lórí wí, lẹ́tà wí tóyìnbó ń pè ní W. Ẹ rí pé òyìnbó pè ní W. Ìyẹn ni pé U méjì, U méjì. Ìdí tó fi pè bẹ́ẹ̀ ni pé ẹ wò. Ṣé ẹ mọ̀ pé U nìyẹn? Tá a bá fi U kan kún, ṣé ẹ rí pé ó di U? Kan tóyìnbó ṣe ń pè ní W nìyẹn. Nítorí pé igi ìlà mẹ́ta ni. 1, 2, 3. Wọ́n ṣe ń pè ní W tí àwa ń pè ní wí. Wí, wí, pé dáadáa. Wí tó pè wí. Wí pé, wí fún mi, wí wàrà. O lè kọ́ bẹ́ẹ̀ yẹn, o sì lè kọ́ báyìí. O rí bẹ́ẹ̀ yẹn, U méjì, U méjì nìtumọ̀ ẹ̀. Wí fẹ́ wọ ilé àwọn fáwẹ̀lì lọ báyìí. Ẹ rí pé mò ń tẹnu mọ́ fáwẹ̀lì. Àwọn obìnrin méje péré tó wà nínú mímọ̀ ọkọ mímọ̀ ọkà nìyẹn. Gbogbo àwọn tó kù ọkùnrin ni wọ́n yípo àgbáyé. Ó fẹ́ wọlé wọn lọ o. A, E, Ẹ, I, O, Ọ, U. Wí pẹ̀lú A, wá. Wé, wẹ́, wí, wó, wọ́, wù. Ẹ rí bẹ́ẹ̀ yẹn, à, wá, wà. Èwe, ìwẹ̀. Òwì, wí. Owó, ọwọ́, ọ̀wọ̀, ọ̀wọ̀. Òwú, tùtù. Ẹ lọ sí inú iṣẹ́ kejìdínlógún kí ẹ lọ ṣe iṣẹ́ ìdárayá tí ẹ fẹ́ kọ́, tí ẹ fẹ́ kà tó máa yó yín.